wa so nkan te wa se nba ile nsa mo wa ki ore mi nu emi Ben, Olorun gbenu eni yo fin sase e ti wa so igbe orun e je ka mo lodo igbe orun Olorun gbenu e fin sase oni loya mo oya ba mi padawo rogeri ti lo so mo daga nako atawa ida amola mo lare ero oro ma di e lare asa oni loya mo oya Beje lo sanao, beje ngurisiu, beje nisaja, beje lale luya, beje beje lo sanao, beje ngurisiu, beje beje nisaja, tamalo pa ma shope, adasi, sunala sunala, beje beje madani, owa ya, beko jowa, arajalu jofuyi, tabati pa pe me inside of bimi lo shere, mami se ko jowa, tadi se ko, emara jalu jofuyi, tabati pa pe me inside of bimi lo shere, Oluwa gbe mi kuro nibe ibi ti mo wa ti pe to go mi oyo so be Oluwa gbe mi kuro nibe o soro Oluwa gbe mi kuro nibe ibi ti mo wa ti pe to go mi oyo Olorun ori oke yi gbe mi kuro nibe Oluwa gbe mi kuro nibe sa ibi ti mo wa ti pe to go mi oyo eh Oluwa gbe mi kuro nibe Oluwa gbe mi kuro nibe Gbogbo abi ẹran tó wà níbi ẹjọ́ wojú ẹni tí ẹjọ́ dúró. Àwa lọ bá wọn márùn-ún níbi tí ẹjọ́ dúró sí yẹn. Wà nọ̀ka sí wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan àti lẹ́yọ̀kọ̀ọ̀kan. Wà wá bí wọ́n pé talẹ́ ni tó ṣe bí ọba lórí ayé rẹ̀ sí. Ìjọba tó pẹ́ rárẹ̀ lọ́fẹ́, orí báyìí ọlọ́run òun ló kú yìí kú. Ẹ̀mí mi bọ́ lọ́wọ́.
lo ye ko ye soro soke ara ni do se be so do mi o ara ni do se be so do mi o awa celebrate tori of eh to ba pe yan ni ogo agbaye o ye ka ma mo riri e awa mo riri a le wa ba dupe anti wa mama wa iranse olorun wo li olodumare mo re ni keji egbin orun o so ninu orin ti mo ko leni na pe we ta ba ri awon woli bi mureni keji egbin orun bi meji meta laarin ilu ilu yen gboro ni tesiwaju fun awon iparere tan ko won je iranse olorun to je pe binu e se ri ni ta e se ri ko si en to gba ipa re ko jari ti o ni mo si rere e wa pa won yan ti o fe darapo mo koya egbin orun koya mo ti e ko na mo mo le fi gbogbo edun so to ba wa lagbegbe yi tabi to ti e wu eni lati nu egbe wa ni sango ifo to fe darapo mo egbin orun prayer monte igbese to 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 de tona lo mo le fowo soya fun e pe aye e oni ri ba kan mo tori wa opolopo to wa nbe lo ni testimony upon testimony one are there ali ore mi ni o like mi lori ro ori je lakata e o do ba pe ti oro o ti be se soro o ti ya ale ni ti mo go be ale ni mo pe la la bari o le anu se yin lo do mi agoro de o do ri bi ni bi wole Iwo gbo nti bi beli so ni. Ilo so. Oni ma se gba o pe kan gbo. A de se pe kele amana kan. So enu fe mi sun ni aya e. Ye ta lo sun ni aya mi. Oba ori. O le je iyawo mi na. O de le je yo ta jo je ko ni ko si. Toro ni yan ko se si mi le. Ale ni ti mo bu. Ale ni mo fe la la bari. O le anu se yin lo do mi. Be your tough for you, daughter. It would be all that for you, daughter. Only to Batty Bower and that simple. Hey, Nakuma, my son, I should be here. For considering what says it. Also, you say, for your end. To have for considering what possible. Dale tori ore ndani ale ni ti mo pe be ale ni mo pe la la bare ole ole adu se ilodo mi ojo ri bi ni bi wole edu mare fi wa ni ah edu mare fi wa ni da edu mare fi wa ni sambata Thank you. Award is given to Egbin Orun today as a spiritual doyen that has a spiritual impact in the youths. And because of our philanthropic gesture, so I hereby present this award to you today. So, and I'm saying you keep those gestures, keep it up, keep doing good things in the society, keep impacting the youth spiritually and philanthropically.